àwọn tọkọ-tìyàwó kan wà, tọkọtaya Adé lórúkọ wọn. Alákọ̀wé ni wọ́n ń tọ́ ọmọ o, ẹ̀gàn ni ẹ̀, torí pé wọ́n burú díẹ̀, wọn ò fẹ́ kọ́mọ yàyàkuyà, olófin tótó ni wọ́n pẹ̀lú. Nǹkan tí wọn ò fẹ́ ni wọn ò fẹ́ o, wọ́n ní ìpinnu nǹkan tí wọ́n bá fẹ́. Ṣe olùkọ́ nìyá, onímọ̀ ẹ̀rọ ni bàbá, wọn kì í gbàgbẹ̀rẹ̀ fọmọ. Ṣùgbọ́n ọ̀kan wà nínú àwọn ọmọ wọn kì í gbọ́ràn, ọ̀rọ̀ rẹ̀ ti sú wọn nítorí asọnilẹ́nu ọmọ ni. Ọ̀kan làwọn ọmọ tí ò wúlò nínú àwọn ọmọ ni. Bẹ́ẹ̀ àwọn èèyàn kan ń gbà wọ́n mọ̀ràn, wọ́n ní ẹ má fi pẹ̀lẹ́kùtù bá sọ̀rọ̀ torí wà rẹ̀ le. Àwọn kan ní pẹ̀lẹ́kùtù ní kẹ́ ẹ fi máa bá sọ̀rọ̀ nítorí pé ó jọ pé ẹ̀mí líle ló ń gbénú ẹ̀. Ṣùgbọ́n wọn ò gbọ́. Ní gbogbo àdúgbò ni wọ́n ti mọ ọmọ yìí mọ́ ìpáàlì. Gbogbo àdúgbò ni wọ́n ti mọ̀ pé oníjà àgbòrò ni. Wàhálà lọ́tún àti lósì ó ti sọ àwọn òbí rẹ̀ lẹ́nu. Àmọ́ o, kinní kan ni ò kì í jalè o. Lọ́jọ́ kan àwọn olè wá sádùúgbò wọn. Ṣé ẹ mọ̀ pé òun kì í mú nǹkan oní nǹkan? Ṣùgbọ́n àwọn olè tó wá sádùúgbò ja àwọn èèyàn lólè ládùúgbò. Wọ́n ṣe àwọn èèyàn léṣe, ariwo ha ariwo ení. Nígbà táwọn agbófinró dé síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọ́n ń béèrè lọ́wọ́ àwọn ará àdúgbò pé àwọn wo lọmọ líle tẹ́ ẹ mọ̀ ládùúgbò tó lè jẹ́ afurasí àkọ́kọ́, torí bá a bá ti ríru wọn ara wọn tó wá jalè ládùúgbò. Ọmọkùnrin yìí ni wọ́n tọ́ka sí. Bẹ́ẹ̀ kò kúrò nílé wọn o lóru ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn agbófinró wọ́n gbọ́dọ̀ mú afurasí, wọ́n sì gbọ́dọ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, torí bí kò bá jáde nílé wọn ló lè jẹ́ agbódegbà kó jẹ́ òun ló tọ́ka sáwọn ẹlẹgbẹ́ rẹ̀ kí wọ́n wá jalè ládùúgbò àwọn. Lẹ́yìn ìwádìí kíkún wọ́n padà rí pé ọmọ líle lásán ni, kò jalè kò sì mọ̀ ń pa olè. Ìyẹn lẹ́yìn ìgbà tọ́wọ́ tẹ àwọn olè tó wá jalè lọ́jọ́ náà. Ṣùgbọ́n ó ti jìyà látìmọ́lé, ó jìyà ọmọ líle, ó lo ìgbà pípẹ́ níbi tí wọ́n ti ń ṣèwádìí ọ̀ràn ìdígunjalè. Ara rẹ̀ kò mọ́ títí tó fi di pé wọ́n padà yọ̀ǹdẹ̀ pé ara rẹ̀ mọ́. Ara rẹ̀ ò wá pé mọ́ o, ó ti da láàbò ara torí ìyà ẹ̀sùn ìdígunjalè ò rọrùn. Ara rẹ̀ ò wá yá mọ́ nígbà tí wọ́n fi sílẹ̀ tó padà dé sádùúgbò. Pẹ̀lú bó ṣe ti tutù ní wà tó, aládùúgbò ń sá fún ni o. Wọ́n ní ẹlẹ́wọ̀n àtọ̀daràn ni. Àwọn ará àdúgbò ní kọ́mọ àwọn mọ́ bá ṣeré, bó bá kí wọn ò kì í dáhùn. Wọ́n láwọn ò ní gbàgbọ́ nínú rẹ̀ mọ́ pé bóyá àwọn òbí rẹ̀ wọ́n lọ fowó rìn láti mọ́lé àwọn agbófinró ni. Wọ́n dẹ́yẹ sí àwọn òbí ẹ̀ ládùúgbò. Gbogbo òtìjú ọ̀rọ̀ yìí ó wá má mú òbí rẹ̀, wọ́n fi talé wọn ládùúgbò yìí, wọ́n sì kó kúrò ńbẹ̀. Ọmọ àtìjú ò ní yà lọ́dọ̀ yín. Èyí tó bá ti ní ìpáǹlé lọ́wọ́ Ọlọ́run ó bá yín rọ̀ pátápátá. Ọmọ burúkú kò ṣeé léfẹ́ kò pàjẹ́. Bẹ́ẹ̀ ni lóòótọ́ àwọn òbí ọkùnrin yìí gbìyànjú láti rí wípé ó yàáre. Gbogbo ọmọ tí ò yáre kọ́ lòbí rẹ̀ ní ìṣòro. Kì í ṣe ọmọ tí ò yáre, kì í ṣe gbogbo àwọn òbí ẹ̀ ní ò tọ́mọ o. Kọ́lọ́n kó bá ní tọ́mọ, àfẹ́ni Ọlọ́run bá tọ́mọ. Ṣùgbọ́n síbẹ̀ ẹ má dákẹ́ o. Bẹ́ẹ̀ bá rọmọ tó ń wà ìpáǹlé tágbára yín ò bá kà, ọ̀dà kẹ́ ẹ tètè fi lé àwọn tí wọ́n ń tọ́jú ọmọ aláìgbọràn lọ́wọ́ o. Àfi k'Olúwa Olódùmarè kó bá wa tọ́ ọmọ wa o. Ẹ kíyèsí ara yín o ẹ̀yin ọmọ lásìkò yìí. Ẹ má ya ọmọ kọ́mọ torí pé kò lérè. Àwọn òbí rẹ̀ ti talé tẹrù. Ọmọ yìí padà yáre, ó padà di òjíṣẹ́ Olúwa. Ṣùgbọ́n gbogbo àwọn tó ti mọ̀ ọ́n láti ilẹ̀ ojú olè ni wọ́n fi ń wò ó. Wọ́n lẹ́ni tó jalè lẹ́ẹ̀kan tó daṣọ àrán borí lẹ́yìn ìgbà tó foró olè lẹ̀. Ṣé ẹ mọ̀ wípé aṣọ àrán tó dàbóra yẹn aṣọ olè ni? Ẹ já mọ́ kíyèsára nígbàkúgbà tá a bá fẹ́ hùwà. Ìwà tá a hù lónìí tó jẹ́ wípé tó bá dọ̀la nǹkan ìtìjú ló máa dà. Ẹ jẹ́ ká kíyèsí o. Mo kí yín o, Ṣeun Agboola lórúkọ tèmi o. Bàbá Káráfúyẹ́ tí ń jẹ́ Jùgbà Màsà.